kúlé ẹ̀yin ọmọdé, ẹ kúlé ẹ̀yin àgbàlagbà, ẹ káàbọ̀ sí orí ètò wa, sí orí ètò Any Taste TV. Níbi a ti máa ń pa àlọ́ àpagbè àti àpamọ̀ ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ láti mú wá sí ìrántí ohun tí ó ń ṣẹlẹ̀ ní ayé àtijọ́ fún àwọn ọmọ ìsìn láti lè rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan ní ara ẹ̀. Ẹ máa bá wa ká lọ, ṣùgbọ́n kí ètò ìbá lè máa tẹ̀síwájú, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe, ẹ lọ sí orí YouTube, ẹ bá wa subscribe sí orí Any Taste TV, ẹ lọ sí Any Taste TV, ẹ bá wa subscribe, ẹ bá wa share fídíò náà, kẹ̀sì bá wa comment sí ìsàlẹ̀ ká lè mọ̀ kíni kí ètò náà bá lè máa ṣe kíni kó bá lè tẹ̀síwájú. Ẹ ṣe bí ẹ ti ń bá wa ká lọ. Ẹ lẹ́wọ̀n ẹ̀yin ọmọ, ẹ máa káàbọ̀ sórí ètò wa o, sí orí ètò Any Taste TV, níbi tí a ti máa ń ṣe kíni tí a ti máa ń pa àlọ́ àpamọ̀ àti àpagbè ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ̀yin náà ti mọ̀ pé iṣẹ́ àti àṣà wa ni láti ṣe kíni, láti máa pa àlọ́ àti kíni, láti máa pa àlọ́ àpamọ̀ àti àpagbè. Ìtàn wa òní ó dá lórí Oluronbi. Lórí ta ni o? Oluronbi. Lórí ta ni o? Oluronbi. Ẹ sọ̀rọ̀ sókè. Oluronbi. Ìtàn wa òní dá lórí Oluronbi àti Oluwere. Lórí Oluronbi àti ta ni? Oluwere. Lórí Oluronbi àti ta ni? Oluwere. Lórí Oluronbi àti ta ni? Oluwere. Ní ayé àtijọ́, ẹ máa bá mi ká lọ. Ní ayé àtijọ́, ní ìlú kan, obìnrin kan wà. Oluronbi ni orúkọ rẹ̀. Kí ni mo pe orúkọ ẹ̀ o? Oluronbi. Oluronbi. Oluronbi ó ti dàgbà, kò lọ́mọ, kò finú ṣoyún, bẹ́ẹ̀ ni kò fẹ̀yìn gbé ọmọ pọ̀n. Oluwere ta sì ń sọ orúkọ yìí, iroko ni orúkọ Oluwere náà. Kí ni mo orúkọ iroko náà o? Oluwere. Kí ni mo pe orúkọ iroko náà? Oluwere. Gbogbo àwọn ará ìlú ló máa ń lọ sọ́dọ̀ Oluwere, ìyẹn iroko yẹn, láti lọ ṣe kíni, láti lọ tọrọ ohun tí wọ́n bá ṣe kíni, tán bá fẹ́. Tán bá sì ti lọ sọ́dọ̀ Oluwere, wọ́n á béèrè ohun tán bá fẹ́, Oluwere á ṣe kíni, Oluwere á ṣe fún wọn. Ní ọjọ́ yìí, Oluronbi bá gbéra pé ojú ọmọ ń pọ́n òun, kóun náà lọ tọrọ ọmọ lọ́wọ́ Oluwere. Bó ṣe dọ́dọ̀ Oluwere, tán bá sì ti lọ tọrọ nǹkan lọ́dọ̀ Oluwere, oníkálukú á jẹ́jẹ́. Kí lẹ́mọ̀ tó fi ń jẹ́jẹ́, tó máa fi ń jẹ́jẹ́ wọn? Ẹran àtàgùntàn ló máa fi ń jẹ́jẹ́. Pé tí ìwọ Oluwere o, tó bá ṣe nǹkan báyìí fún mi, tó bá lè rí bẹ́ẹ̀, màá padà wá, màá mú ẹ̀jẹ̀ wá. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí màá mú wá yẹn, ẹ̀jẹ̀ tó ń lọ mú wá, tó ń mú lọ sọ́dọ̀ Oluwere, ó jẹ́ ẹ̀jẹ̀ ẹran àti àgùntàn. Ṣùgbọ́n Oluronbi, kí lẹ́mọ̀ tó ṣe ń gbà tó débẹ̀, ìwà ń wára, ó lọ fi jẹ́jẹ́ òpònú. Ó wá lọ sọ fún Oluwere pé tó Oluwere bá lè fún un lọ́mọ, pé òun máa fún Oluwere ní ọmọ náà, òun máa fún lọ́mọ náà padà. Oluwere bá ní pé kò sí wàhálà, òun á fún lọ́mọ, pé a finú ṣoyún níwòye oṣù mẹ́sàn-án á bí ọmọbìnrin, pé a finú ṣoyún á fẹ̀yìn gbé ọmọ pọ̀n. Ilé Oluronbi bá dùn, ó bá gbọ̀nà ilé lọ. Lóòótọ́ Oluronbi ó finú ṣoyún, ó fẹ̀yìn gbé ọmọ pọ̀n. Ọmọ náà sì lẹ́wà, ó pọ́n fò. Ọmọ náà ó bí ọmọbìnrin, ó wá sọ ní àpọ́nbẹ́pọ̀ rẹ. Kí ni mo ló sọ o? Àpọ́nbẹ́pọ̀ rẹ. Kí lorúkọ tó sọ ọmọ náà? Àpọ́nbẹ́pọ̀ rẹ. Mi ò gbọ́. Àpọ́nbẹ́pọ̀ rẹ. Ó sọ ní àpọ́nbẹ́pọ̀ rẹ. Àpọ́nbẹ́pọ̀ rẹ dàgbà. Ó yẹ kó Oluronbi kó mú ẹtìgbẹ́ má gbàgbé pé ó sọ pé tóun bá bí ọmọ pé òun á fún Oluwere ní ọmọ náà padà. Ṣùgbọ́n nígbà tọ́mọ wá dàgbà, Oluronbi gbàgbé kó lọ fún Oluwere ní ọmọ padà. Bínú bí Oluwere ṣe wá rántí nìyẹn pé Oluronbi tó wá tọrọ ọmọ ní ọwọ́ òun pé kò máa mú ọmọ, kò wá mú ẹ̀jẹ̀ wá fóun. Bó ṣe gbéra nìyẹn lọ́jọ́ náà, ló bá gbọ̀nà ilé Oluronbi lọ. Oluronbi bá wà nílé. Bó ṣe gbọ̀nà ilé Oluronbi lọ, dídélé Oluronbi tó máa délé Oluronbi, ó bá ń kọrin. Lọ́jọ́ náà lọ́hùn, tí mo bá ti ń kọrin, ẹ máa ṣe kíni, ẹ máa gbé orin tí Oluwere tó ń kọ nígbà tó ń lọ sí ọ̀dọ̀ Oluronbi. Bó ṣe délé Oluronbi, bó ṣe wá bẹ̀rẹ̀ sí ní kọrin nìyẹn pé oníkálukú jẹ́jẹ́ ewúrẹ́. Ewúrẹ́, ewúrẹ́. Oníkálukú jẹ́jẹ́ àgùntàn. Àgùntàn bọ́lọ́jọ́. Oluronbi jẹ́jẹ́ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ àpọ́nbẹ́pọ̀. Oluronbi
àgùntàn bọ́lọ́jọ́. Oluronbi jẹ́jẹ́ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ àkọ́bí epo. Oluronbi o. Join join iroko join join. Wọ́n yẹ délé Oluronbi nìyẹn. Kí lorúkọ ọmọ Oluronbi? Apọ́nbepo rẹ̀. Bó ṣe rí apọ́nbepo rẹ̀ báyìí. Ó kàn hé lọ́wọ́ ni. Ó bá mu té. Ó bá fà lọ́wọ́. Bó ṣe wá lọ mu wọnú ìrókò lọ nìyẹn. Oluronbi wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó sunkún. Ìgbà tó sunkún, Oluwere ò ṣe kíni? Oluwere ò dá Oluronbi lóhùn. Bó ṣe mú ọmọ nìyẹn. Bó ṣe débi igi báyìí. Ó kàn wọnú ìrókò lọ pẹ̀lú ọmọ nìyẹn. Bó Oluronbi ṣe kíni? Bó Oluronbi ṣe pàdánù ọmọ rẹ̀ nìyẹn. Kí ni ẹ̀kọ́ tí ẹ ti rí kọ́ nínú ìtàn tí mo ti sọ kalẹ̀ látàárọ̀? Ẹ̀kọ́ wo lẹ rí kọ́? Ẹ bá mi fún látẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fún. Ó kọ́ wa ká má máa kánjú. Ká má máa ṣe kí ni? Ká má máa kánjú. Kí ló tún kọ́ wa? Irọ́ ilé yìí òun ṣọ̀rọ̀ ojú kòkòrò. Ó kọ́ wa ká má máa kánjú. Kí ló tún kọ́ wa? Ẹ̀kọ́ wo lẹ tún rí kọ́? Tó lójú ló kan. Ó ti sọ fún wa pé ó kánjú lọ sọ́dọ̀ Oluwere. Ká ní kò kánjú. Ká má máa jalè. Irọ́ eléyìí ò bọ́rọ̀ olè wá o. Ẹ jẹ́ ń sọ ohun tí ìtàn náà kọ́ wa. Ó kọ́ wa pé ká máa ní sùúrù. Ká máa ní sùúrù fún kíni? Ká máa dúró de àsìkò Ọlọ́run. Ká máa ṣe kíni? Ká máa dúró de àsìkò Ọlọ́run. Mi ò gbọ́ o. Ká máa dúró de àsìkò Ọlọ́run. Ọba tó ṣe fún Táyé kò ṣe kíni? Kò gbàgbé Kẹ́hìndé. Ká má máa ṣe kíni? Ká má máa kánjú ṣe ohunkóhun. Ká má máa fi wá ohunkóhun. Ká máa dúró de ọba òkè. Ta ni o? Ọba òkè. Ìyẹn tájọba òkè yẹn. Ọlọ́run. Ká má máa fi wá ìgbóná gbòòrò. Ká máa ṣe kíni? Ká má máa fi wá nǹkan. Ká máa dúró de àsìkò. Torí àsìkò Ọlọ́run ló ṣe kíni? Àsìkò Ọlọ́run òun ló jù. Tí ò bá ṣe pé kíni? Ọlọ́run ò gbàgbé Oluronbi. Òun náà ìbá finú ṣoyún, ìbá fẹ̀yìn gbọ́mọ pọ̀. Ṣùgbọ́n ó ṣe kíni? Gẹ́gẹ́ bí ohun tó sọ. Kí ló ṣe? Ó kánjú ju kíni? Ó kánjú ju àsìkò lọ. Ó bá lọ tọrọ ọmọ lọ́dọ̀ Oluwere. Ta ló máa ń fúnni lọ́mọ gan? Ta ní fúnni lọ́mọ? Ọlọ́run ló ń fúnni lọ́mọ. Ká máa dúró de àsìkò Ọlọ́run. Ká má jẹ́ kójú máa kọ́ wa. Ká máa dúró de ta ni o? Àsìkò Ọlọ́run. Ká má máa fi wá ìgbóná gbòòrò. Ó pàdánù ọmọ ẹ̀ nígbà tó ti mọ́ ọmọ ẹ̀rù wọ sínú igi. Oluwere ó ti mọ́ ọmọ wọnú ìrókò lọ. Ṣé ó tún lọ́mọ láyé? Rárá. Kí ló kù? Ó dàgàn. Ohun ìtàn náà kọ́ wa ká má máa ṣe kíni? Ká má máa kánjú ṣe ohunkóhun. Ká máa dúró de ọba òkè. Ká má sì máa jẹ́jẹ́ òpònú. Torí ó jẹ́jẹ́ kíni? Ó jẹ́jẹ́ òpònú pé òun máa fún Oluwere ní ọmọ kan ṣoṣo tó bá lè fún òun. Ẹ ṣé. Ṣùgbọ́n kí ètò ìbá lè máa tẹ̀síwájú, ẹ bá wa subscribe sórí Anytaste TV. Ẹ lọ sórí YouTube wa Anytaste TV. Ẹ bá wa subscribe. Ẹ bá wa share fídíò náà. Ẹ bá wa comment. Ẹ gbé wa lárugẹ. Ẹ jẹ́ ká fi polongo àṣà àti èdè Yorùbá lárugẹ. Ó dára.